pé má gbà. Ikú ẹlẹ́ni dẹ́mi lóhùn òjàre eléṣe àìjíbọ̀rọ̀ ọba ìbàjá. Yomi Fabiyi ó yá gbéra lẹ̀ wọ́n ibi ọjẹ́ ká ríra onílọ́jọ́ bí ìrọsí fún sílé oríire méjì lẹ́ẹ̀kan ṣoṣo mo bọ́ dúpẹ́ fọ́lọ́run ọba. Ọmọ yẹn ni dájọ́ bí iye papọ̀ níjọ́hun. Bọ́ pàdé mi ọ̀nílé kí. Ìmí dájọ́ bí papọ̀ níjọ́hun ó ti kú ó ti lọ. Kìí ṣe bá mi rọrùn. Yomi mo lọ bí dúpẹ́ lọ́wọ́ lónìí ọba ọdún ní ọdún pé ọdún wíwá láwùjọ ni ó pè lẹ́nu ẹgbẹ́. Ọmọ Fabiyi sọ ọgbọ́ bí mo ti ń wí. Yomi wá sórí kì í bàbá rẹ̀ kí n gbọ́. Àbọ̀ràn tí orí kì í lé bàbá rẹ̀ ni. Ìgboro ni ọ́ nílé èso dẹ́kẹ́ ìgboro tí kọ́kọ́ lọ́rọ̀. Ó kọ́kọ́ lọ́rọ̀ tó kọ́kọ́ lẹ́jọ́ Àwíjàre ìgboro bí kẹ́tẹ́rí. Ó fi gbogbo ọmọ ẹ̀ bá kòkó ṣẹ̀ṣẹ̀ ní ìgbà pàtó bí ọlọ́mọ. Ìgboro sódẹ́kẹ́ nílé bàbá rẹ̀. Ìwọ ni ìgboro tí kọ́kọ́ lọ́rọ̀. Bí kọ́kọ́ lẹ́jọ́ Àwíjàre ìyá ń gbowó oko ọmọ rẹ̀ gbà. Ìyá ń gbojú ilé wọlé ọmọ ń pè kùlé jáde. Ìyá wa lóyún ọmọ rẹ̀ náà lóyún. Ta ló wá jẹ̀bi? Ṣé kóró ní ìjẹ̀bi ni àbíkó ni? Ẹ mọ̀ wípé ìyá àtọmọ àwọn ni wọ́n jẹ̀bi. Ọ̀rọ̀ ayé ni àbọ̀ rí. Ìgboro kọ́kọ́ náà tẹ̀lé lórí ilé ọmọ onígbò mọ́jọ mi nígbò mọ́wọ́. Ọmọ ẹnigbó kan àjòjì ọgbọ́dọ̀ wọ̀ lẹ́ọ̀mọ ẹnigbó mọ́wọ́ obìnrin ọmọ ẹnigbó kan bí àgbogbo èèyàn lárúwé ẹsẹ̀ wà láàrín. Ìwọ lọmọ múlá gbogbo ọmọ nípòmí nínú ẹ̀yẹ bàǹgẹ̀bàǹgẹ̀lẹ̀ yìí àwọn àgbà. Bàbá rí mú ọmọ Fabiyi mo ní gbọdọ̀ ṣẹ̀bọ̀ ní bàbá yẹn àràkà láṣọrò. Àríwọléwọ̀dì àní ìfojú kọpa. Mo kún yẹn dúdúrú mo ṣe bẹ̀bẹ̀ lùkù